Wagwa students, haduroti Jesu. Haduroti Jesu. Ouni ya papa yara ya. Haduroti Jesu. Tori wipe, oko are ile konbe. Lono jinjin sa e ishe. Bile o ta ida kolede. Tani ko fe si mi ni fa. Duro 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 ti Jesu. Duro ti Jesu oluwa. Ohun to le de sa roju. Oh,